mọ kókó ní mọ kókó bí tí lọ òun fẹ́ lọ gba amdat òun ló ń lọ́dọ̀ àwọn tí àdàràdà arúgbó òṣògbèrè àwa náà kéré àpẹẹrẹ wá bí bá kára nǹkan mọ dákun súnmọ́ bí Thompson níbo ló ń gbé náà ibo ibi ni Magaji ìjọ ìlà ti rí ọlé dákun náà ṣé òun gbẹ́nu léyìí mo gbé bí náà òun gbẹ́nu léyìí gbogbo tó ń ṣẹlẹ̀ tọ́jọ́ bíi problem gbogbo èdè ayédè gbogbo mítìnì táàṣe èwo ló bá ṣe mẹ́. Magaji ẹ náà ti mọ̀ tẹ́lẹ̀ náà pé business ló máa ń gbé mi káàkiri àmì DJ guy náà wá kí ló ń ṣe yín náà ọmọ pé èyí ní Kano ọ̀la Maiduguri rẹ mọ̀ pé DJ mo ń ṣe ní I don't like this shit you doing man kò yé mi ẹ̀wẹ̀ tí èmi lẹ́jà rí. mo dáhùn láyé mi èmi I'm DJ now ló sọ wọ́n lọ òun tẹ́bù mi nìyẹn o òun tẹ́bù mi. ẹ tẹ́ mi ló wọn mi ò ráyè ògbélé. sórí ohun tí mo fẹ́ sọ fún ọ sórí ohun tí ó judge judgement láàrin mi àti tí àwọn ọ̀rọ̀ tó lè rányàn lẹ́wọ̀n tí ọmọ wọlé sígbésí ayé ẹ̀ quotation màá lẹ quotation mẹ́nu ọ̀nà ẹ̀. àwọn Magaji máa gbé ẹ wá o. kí máa gbé wọn wá nígbà tó kó wálé sọ́ọ̀lù olùtọ́dún kan kò tó kó wá. ṣé mo jẹ́ lówó ni. ọjọ́ wàá jẹ wá lówó tó. jẹ́ lówó mẹ́ so gbogbo story yẹn I need ẹ. how many tenants is know you in this house. gbogbo yẹn ọkàn mi gbogbo tẹ́ ẹ sọ how many times kí what are you saying man. What the fuck you doing? You dey fuck you are fucking àwọn ọlọ́pàá bá ń sọ báyìí ẹ wo. orí ẹ̀ yí dànù ni. ṣé mo jẹ́ lówó lé ní. ọ̀ṣọ́ jẹ́wọ́ náà ni. owó náà mo ti rí aṣọ lónà mo ti sọ́ọ̀tì aṣọ mo ti sọ bills. ìyá ló mọ iye blọọkì tàbí kọ́bí. èmi ò mọ sọjọ́ family wa. mo ti fi aṣọ lò jolly bills wọn pé mo jẹ́ yín ni bàbá pàṣẹ máa gbé fún yín yẹn ó ti yé ra bàbá kárí yẹn. olóṣì wèrè ọwọ́. àwọn Magaji. àbáyé ẹ̀jẹ̀ dànù. Thompson èèmú bàbá kárí mọ́ o kó jẹ́ kórìí ẹ̀ kó lọ pé ẹ má fi bàbá kárí bribe mi mọ́. Jefferson ni mo mú báyìí. Daniel. ibo lẹ tún gbé yẹn gbà mí ò gbọ́ yẹn rí bàbá ẹ gbé mi lébẹ̀. Daniel ni mo mú sí. ẹ má fọ àwọn Magaji ẹ kí mi wọ. sanwó náà má fún ìyá aṣọ lórí owó mi mọ́. má fún lówó Emily ni kò máa kówó fún Emily lọ́mọ mi. ẹ mọ̀ bá ṣe kọ́lé yẹn mọ̀ iye blọọkù tàbí kọ. ẹ̀rọ Emily sí mi ẹ̀rọ wá sí yàrá mi máa fún. bàbá ìyá ẹ̀ ní kọ́kọ́rọ́ wà kéèmì wọn mi ní wánu yàrá ẹ̀. kí ló ṣẹlẹ̀ mo gbé lọ́wọ́. díẹ̀ dáa yóò tó ń bẹ sọ fún ọ má jẹ gbèsè ìjà á máa rójú ẹ lé. mo ti gbọ́. ọ̀dẹ mọ̀ nínú ilé ẹni tí oníkọ́ máa gbálẹ̀ ọmọ iye owó tó jẹ. èmi jẹ́wọ́ ilẹ̀. ó wà gbálẹ̀ omi tí ń gbálẹ̀ kọ́mpáǹdì tán máa fún lówó 1,000 lóṣù. ilẹ̀ tẹ́ ló ń gbà yìí èmi ò tẹ́lẹ̀ bí báyìí náà ṣé mo gbé ibi ni máa sanwó lẹ̀. mọ̀dáràn ilẹ̀ bàbá ẹ̀ wá wà ń bí bàbá ẹ̀ lónìí lé ń bí Thompson yóò tẹ́ mi fẹ́ sọ fún ọ ní pé environment tá a máa ṣe ní mítì tó ń bọ̀ environment state nínú kọ́mpáǹdì tí gbogbo àwọn tẹ́nàtì máa jókòó tí mo fẹ́ bá yín ṣe mítìnì ọgbọ́dọ̀ wà ń bẹ̀ kò sí tó kàn mí torí bó ṣe lọ sí o tún lè tó oṣù mẹ́rin kó tó dé. àwọn Magaji kí mi wọ̀ ọ̀tá máa wọ̀. máa lẹ quotation mẹ́nu ọ̀nà ẹ̀. ẹni bẹ́ẹ̀ ṣe máa lẹ quotation mẹ́nu ọ̀nà ẹ̀ tí ó ní líǹkì sí ọ̀rọ̀ kóòtù fún ọ. máa ṣe. sọ́wọ́n ìwé quotation ló máa bá lẹ́nu ọ̀nà ẹ̀. gbọ́ ṣé mo lè máa lọ sí ọ. ẹ wo ṣé n fẹ́ sọ fún ọ. tẹ́ bá lè ya wèrè pé lórí tèmi kọ́ sí èrè lórí ìlú ọ̀dà àgbẹ̀ bàbá Magaji ṣé kò sí torí mò ń fabọ́ gbàgà ẹ wá jókòó èwo la rí gbọ́. ẹ tó tún ti pọ́kọ̀ dání tó ti pọ́kọ̀ dání ebi ìyá aṣọ ló ló ń jẹ ọsọ ayé ẹ. ṣé ẹ ṣe ń pè nǹkan wá lórí ẹ wo lónìí kò sí kankan lẹ mi ò ráyè gbọmọdá ni mo fẹ́ ṣe ìranù ṣe gbọ́ nǹkan tí mo sọ fún yín. ìranù ní oníṣàkóso ọ̀rẹ́ yẹ. ọ̀rẹ́ ìwà láì. òfófó wo ló wà ní ọmọ fóònù náà ló máa já mi ló máa sọ gbogbo dítẹ́sì tó wà nínú ilé yìí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ilé bọ́lá jẹ́ ọba lé jẹ́mọ́ wa lórí ni. ẹ wò kò sí kankan sọ́fọ̀fọ̀ kankan lé. ibo ni bó ṣe máa ń já mi sí ibo ni bó ṣe máa ń já mi sí ẹ wo ọ̀rọ̀ ọmọ yẹn mi ẹ múra sí i.
kí ló ṣe mí? Ẹ tí mọ̀ ẹ tí gbọ́ kankan ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní wákàtí kan sínsìn yìí òun àtàwọn Buffalo àti Dorisi wọ́n jọ jáde rẹ̀. Ìpè láì jìnnà òun gbọ́n máa tó di ẹ wo. Àwọn Dorisi. Bóyá lẹ mọ̀. Àwọn Dorisi. Ha! Mama jẹ sọ ibi ọjọ́ wọn ọba. Mama jẹ sọ ibi ẹyọ kan wà ní lọ́ọ̀ mi. Ẹyọ kan wà ní lọ́ọ̀ mi. Ìgbà wọn ní ọ bẹ̀rẹ̀. Mo dáná. Ní wákàtí kan sínsìn yìí wọ́n jọ lọ sí ibi tó ti tó ti ń pè ẹ mọ̀. Ilé bàbá mi ṣe bẹ́ẹ̀ mọ nǹkan tó ń pè ní bàbá mi. Lẹ́yìn màmá ṣe bí kinní ni bàbá mọ̀ bí a ṣe wó ọ̀gùn. Mo dáná. Ẹ wo ẹ má sì pé mi lè sọ fún wọn ẹ bá fi lè sọ fún wọn pé mi lè sọ fún wọn ju àwọn yọ. Ẹ gbọ́dọ̀ bá ní wàhálà nǹkan ọlọ́mọdé ju àwọn yọ ó yọ ó lọ. Bàbá àwọn ènìyàn bàbá Magaji lérí ọ̀rọ̀ ṣe kí ẹ ṣe. Emily. Sir. Tó fẹ́ pa mí ni. Rárá sir, rárá. Ó wù ọkọ ọgbẹ̀mí mi. Sọ mọ̀ pé ìwọ nìkan ni. Sọ mọ̀ pé ìwọ nìkan ni. Sọ pé ọsẹ pè ní. Mo sọ fún ọ, mo ní ìfẹ́ wàhálà. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ wo. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé kò yé tẹ̀lé wa, mo sọ fún èsì gbàtà pé kó má tẹ̀lé wa. Mi ò fẹ́ wọn fi wá ṣèyàn kankan o. Bẹ́ẹ̀ kí òkú wa máa yọnu sí mi bí ilá. Dorisi èmi lè mi yọnu sí ọdún ìlà. Èmi bàbá Magaji lè èmi yọnu sí ọdún ìlà. Tó lókè mi lẹ́yìn ọ̀run Dorisi. Ṣé o ní tó kọ́ mi bá? Emily. Sir. Tó bá fẹ́ kí n gbé ọ ṣépè. Tí bá ṣépè fún ọ yóò mú ẹ. Àwọn ọmọ ilé tí wọn ò níṣẹ́, wọn ò ní jáde láago 7 àárọ̀. Wọ́n sọ fún àlọ́ ìṣẹ́. Wọn ò ní lọ láago 7, wọn ò ní lọ láago 9. Wọn ò ní lọ ní ọ̀sán níbi 2, 3 tágbà iṣẹ́ ọ̀sán náà wà. Àwọn àdó ọ̀rẹ́ lè wá múra. Ọ̀dọ̀ ọmọ lọ́dọ̀ àwọn ènìyàn lọ. Sọ wọ́n ní kí n tẹ̀lé àwọn dé gáràjì mi sá. Láti lọ ṣe kí ni? Ọlọ́run fẹ́ rántí. Kọ́rọ́ fẹ́ bọ̀tẹ̀ láwọn dé gáràjì. Kọ́ lè rò ògógóró fún wọn. Ògógóró tó máa pàyà láyà ẹ̀. Àbí ògógóró tó máa pàyà láyà ẹ̀. Èmi lè fi ọtí tírẹ́tì. Àbí. Dorisi. Buffalo, wọ́n sì fi ọtí da brain yẹn. Wọ́n fi ọtí da brain yẹn. Ha! Ẹ ti yẹ wèrè. Ẹ kí ló bọ́ tó sọ́pọ̀ pé kò má tẹ̀lé àwọn aláṣẹ́kù ọmọ olórí ibú ìmọ̀. Bàbá Magaji ẹjọ́ àwọn òṣàṣẹ́wó business là ń ṣe pure business là ń ṣe ẹjọ́. Buffalo lébi. Mo ní ká má tẹ̀lé mọ́, ebí mi lèmi bẹ́ẹ̀ mi lí. Ọmọ yín lè máa pè padà kò ṣàwà lè máa bá wí fún yẹn. Àti mo wá ní níṣẹ́ ni. A níṣẹ́ o, business là ń ṣe business là ń ṣe bẹ́ẹ̀ ni. Lẹ́ẹ̀ni sùn, lẹ́ẹ̀ni lọ ibiṣẹ́ láago 7 àárọ̀, lẹ́ẹ̀ni lọ láago 8, lẹ́ẹ̀ni lọ láago 9. Lẹ́ máa dé ní ìdájí láàárọ̀, lọ́kadà máa gbé yín dé. Ẹ káàárọ̀ sà. Tẹ́gbẹ́ òkùnlé lọ tẹ́lọ̀ sùn. Bàbá àdàgọ́ 2 ẹ̀ nìkan máa bá yí wá spáàgì kiri ní ẹ̀fẹ́ sèké. Tọ́ba tó dalẹ̀ tún múra ẹ̀ tún kú èké. Bẹ́ẹ̀ni. Alẹ́ lẹ̀ máa ń sùn, ìrọ̀lẹ́ lẹ̀ máa ń wẹ̀. Alẹ́ lẹ̀ máa ń sùn, ìrọ̀lẹ́ lẹ̀ máa ń wẹ̀. Ẹ ti yá wèrè. Business là ń ṣe. Emily. Sir. Wọlé lọ. Emily. Wọlé lọ. Ó jẹ́ ká máa lọ jáde ìrora ilé. Kò ní yẹ yín. Kò ní yẹ yín. Kí ló dé? Wọ́n ní kò lè. Wọ́n wá láàárọ̀ kùtùkù wọ́n wá jíde pẹ̀lú ọ̀kadà. Àwọn ajá wọn lẹ̀ wọ́n á wọlé. Ẹ̀ka àrùsà wọ́n ti gbẹ̀kúlé lọ. Wọ́n á lọ sùn. Wọ́n sùn dàgọ́ 7 ìrọ̀lẹ́. Dàgọ́ 4. Dàgọ́ 2 bá lù. Wọ́n lọ. Wọ́n sì ló jẹ̀ mí. Fáàgì. Wọ́n sì ń jẹ owó lé. Wọ́n ní jẹ owó náà. Wọ́n ní jẹ owó mi. Àwọn olórí burúkú. Ẹ jẹ́wọ́ lẹ́yìn tá a kò sí. Ẹ fún yín wè. Quotation ni màá lè mẹ́nu ọ̀nà yìí. Ilẹ̀ quotation mẹ́nu ọ̀nà yìí. Olóògùn kọ́dà tó yọ ọmọ Buffalo olórí burúkú.
aláyàbí ni jíni ọgbà àrídájà sí ọjọ́sọ̀ ni màá lẹ̀ ẹ̀rílí. kí ló tún ṣẹlẹ̀ kí ló ó ti ṣẹlẹ̀ báyìí kí ni. ó ti ṣẹlẹ̀ báyìí kékulé ó gbọ́ kó sọ fún toko ni o wàhálà ti tẹ̀lẹ̀ o gbogbo tó lè lé gbogbo wa kú ònú ilé òun làwọn gbọ́ yìí o àwọn tá à ń jáde la mọ̀ o kí ni nǹkan tẹ gbọ́ àwọn tá à ń jáde tá a rí ta òun la mọ̀ tí ṣẹlẹ̀ ń lu o ibo lẹ lọ. gẹ́gẹ́ bó ni yóò gbé o.